epo ń bẹ wà ń bẹ o àyà mi ò já òye àyà mi ò já láti bíbèjì o epo ń bẹ wà ń bẹ o ọ̀rọ̀ èjì rẹ o ọ̀rọ̀ èjì rẹ o èmi kò jẹ́ fọ̀rọ̀ èjì rẹ ṣàwàdà o. Táyélolú Títílayọ̀ ni mo wá o. Orí rẹ̀ àfìrè ni lọ́jọ́ ayé rẹ̀ gbogbo. Òkú ayọ̀ òkú ọdún. Ọmọ méjì ìwọ tó ṣọdún òní ló tún ṣe mí sí i. Àlékún owó, àlékún ọrọ̀, àlékún àlàáfíà. Bó ti wù kẹ́ ẹ pẹ́ láyé tó bó ti wù kẹ́ ẹ pẹ́ láyé tó àwọn òbí yìí ò ní mọ sàárè yín. Ẹ̀yin lọmọ méjì tó ń gbàkúnlẹ̀ ìyá tó tún gbàdọ̀balẹ̀ lọ́wọ́ bàbá tó bí lọ́mọ. Ọ̀bẹ kẹsẹ̀ ẹ̀bẹ́ kìsì. Ẹ̀yin bẹ́ sílẹ̀ alákìsà ẹ̀yin sọ wọ́n do nígbà aṣọ. Ọdún òní tẹ́ ẹ mú ọdún owó. Ọdún òní tẹ́ ẹ mú ọdún ọlá. Ọdún òní tẹ́ ẹ mú ọdún ayọ̀ ni ẹ ó máa bá wọn ṣe ò ní bá wọn ṣọdún bànújẹ́. Ẹ̀yin àgbo ẹ̀yin àtọ ẹ fọwọ́ parí ẹ sì tún fèrègì jòbì lágbára dání wáyé. Ọmọ àgbo ọ̀làdàkùn jẹ́ ń bá ọ délé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ilesha Obokun ní ṣe lé àwọn bàbá tirẹ̀. Ìjẹ̀ṣà òṣèré ọmọ onílẹ̀ òbí. Ilé ọmọ ẹlẹ́ni àtẹ̀ká ẹ̀yin lọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀. Ìjẹ̀ṣà ló ń sin tòlótòló ẹrú bàbá tí yín ló ń sin pẹ́pẹ́yẹ. Ìjẹ̀ṣà orídìí ìṣáná ilé lẹ́rú ọmọ wa tí yín ti ń múná roko. Ẹ̀yin lọmọ olóbì kan ọ̀wọ́wọ́ tìrì wọ́ o. Ẹ̀yin lọmọ olóbì kan ọ̀wọ́wọ́ tìrì wọ́. Obì tó dára ní àwọ̀ sápò ti yín. Èyí tí ò dára máa wọ̀ sínú igbó kẹran burúkú bá róhun jẹ. Ihò kéékèèké ló ń ṣaṣọ wọn lóde ìgbàjọ. Ọ̀gọ̀dọ̀ tí ẹ láṣọ ẹ̀yin Ìjẹ̀ṣà. Èyí ò bá rí lọ́jà ni ó rà wálé fún mi kí n rí un jóyeye kúrú mọ́ níye. A ò dúró lóyè ká dínà Ìjẹ̀ṣà. Bàbá ta ni ó dúró lóyè kó dínà bàbá tẹ̀yìn. Ogun torí ikán ogun ja òsá. Ìjọ ogun ja òsá ogun kókán. Ìjọ ogun jàjẹ̀ṣà wọn ò lè mú bí bàbá tẹ̀yìn lọ bí kankan. Ọmọ kékeré ọwá wọn kì í mú kọyọ gan. Àgbàlagbà wọn ò gbọ́dọ̀ jọ ká bàbá. Bí yóò bá mọ bí èkùrọ́. Mo pé bí yóò bá mọ bí èkùrọ́ bí òjú bí ti ẹ dákun ẹ bá mi rò fọ́mọ méjì jẹ. Ó yá járe lé àwọn ọkọ tó fẹ́ ọláya. Títílayọ̀ aya Yọ̀mídé Àjàní. Ilé ti yá Èkìtì ẹ̀rì jiyàn láǹrè yìí o. Ǹjẹ́ ilé ló bá wà kó bóde. Ẹ̀yìnkùlé ló bá wà ó wọ̀ kọ́kán ilé. Èkìtì ti yá nìyẹn. Àwọn lọmọ ẹlẹ́rìí jiyàn ká dádé akún wẹ́jíwẹ́jí. Ọmọ aláyé mòre. Ọkọ́ ìdó àlèyé. Ọmọ elégúngún iwájú ìjíjẹ́yìn rẹ̀ náà. Ọmọ elégúngún ìjáde kan ṣoṣo. Àwọn lọmọ adégúngún sórí Èkó wẹ́jíwẹ́jí. Títílayọ̀ Táíwò ó ti ṣọdún òní náà o. Ìwọ tó ṣọdún òní ló tún ṣe mí sí nínú owó nínú ọlá ẹ̀mí gígùn àti ìfàyàbalẹ̀ ọkàn. Mo ní happy birthday to you. Ọmọ méjì tó sọlé alákìsà di ilé aláṣọ. Many happy returns.